wípé kí Ọlọ́run wọn kẹ́ kèfèrí. Jáde béèrè kẹ́ fún kèfèrí gẹ́gẹ́ bí Mùsùlùmí. Kìrìsìtẹ́nì kú. Kìrìsìtẹ́nì kú. Àbí kèfèrí kú. Àbí kèfèrí. Àni Allahumma rahamu. Ìpolú amúsàwá kẹ́ jáde béèrè fún bẹ́ẹ̀. Wọ́n tún fèrè láwù. Ìpolú wa ń fàforíjì fún ọ. Ìyá rẹ̀ sọ bẹ́ẹ̀ fún wa. Ǹjẹ́ Mùsùlùmí lè béèrè bẹ́ẹ̀ fún ẹni tó jẹ́ kèfèrí àbí Kìrìsìtẹ́nì? Àwọn àbá sọ̀rọ̀ tọ́pọ̀. Àwọn àbá wọ́n fi màyíra wọn bẹ́ẹ̀. Èyà mẹ́yìí tí àwọn kan ní alẹ́ tọrọ bẹ́ẹ̀. Àwọn kan alẹ́ tọrọ bẹ́ẹ̀. Àwọn kan ní rárá alẹ́ tọrọ gùfúránù àmọ́ alẹ́ tọrọ ráhámà. Àwọn kan alẹ́ tẹ̀ka àforíjì. Ìyá lè sọ fún ẹni ọba kú tó jẹ́ Kìrìsìtẹ́nì wípé Allahumma rahamu. Alẹ́ béèrè kẹ́ fún ṣùgbọ́n alẹ́ béèrè àforíjì fún àwọn kan mú bẹ́ẹ̀. Ìpè ká má ní kó lu àforíjì mọ́kọ́lọ́ kẹ́. Àwọn yìí wá ní ráhámà yẹn ọ̀ṣàmọ́lá gùfúránù náà lọ́wọ́. Wọ́n ní ìkẹ́ ó ti kó àforíjì náà sínú. Ọlọ́run sì ní wa rahmati wasi'at kulla shay'in. Olúwa sì ní àánú ó gbá èjì gbogbo nǹkan lọ gbogbo nǹkan ló kó sínú. Wa rahmati sabaqat ghadabi. Àánú Ọlọ́run ọba ó sì ṣáájú bínú ẹ̀. Ó jù bínú lọ ó sì bá sí jẹ. Ẹ̀tọ́ ráhámà nígbà náà ti ní ráhámà òun ọ wà sí kulla shay'in. Gbogbo nǹkan ló kó nú. Ẹni ó kù náà ń bẹ nínú kullu shay'in. Òun náà bẹ́ẹ̀ nu gbogbo nǹkan tó lu à ń sọ yẹn. Àwọn àgbọ̀dọ̀ ní Allahumma gbúlá abẹ́lẹ́ Allahumma rahamu. Wọ́n ní ká má béèrè àforíjì fún ṣùgbọ́n ká béèrè ìkẹ́ fún. Àwọn akáwọn àfa àti èmi kí mo wí bẹ́ẹ̀ o. Àwọn wòlé anákọ́lá wí bẹ́ẹ̀. Àtàyè ti kọ́ ló sọ bẹ́ẹ̀. Àtàyè ti kọ́ ló sọ bẹ́ẹ̀ gbọ́ dáadáa. Àwọn àfa ni wọ́n wí bẹ́ẹ̀ mọ́ kánú tíra ni. Inú tíra látàyè ṣe ti kà á. Ẹni tọrọ ráhámà fún. Ẹni tọrọ ìkẹ́ fún. Ráhámà yẹn. Ráhámà yẹn. Ọ lè ṣe tàkàfífù fún tọ́ba jẹ́ níire ẹ̀sìn ní òní ọjẹ́ níire. Ráhámà wọn lè kà fáfà ìyá rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bíi ti Abu Tọ́líbì. Ìtọrọ kẹfún lílé díyà rẹ kù ó lè sọ di fúfú yẹ gẹ́gẹ́ bí tàbí tọ́lá níbí. Tàkàfífù ń bá. Tí fúfú yóò bá ntọ́lọ́wọ́ bá bí léèrè. Eré àwọn afọ́mọ yẹn dúró yòókù. Àwọn afọ́mọ yẹn dúró yòókù. Mo dùn rẹ ní bọ́ọ̀gì ni. Bọ̀dá náà wọ́n dùn yẹn lẹ́lẹ́ gbọ́. Ee pé mo máa wò. Àwọn afọ́wọ́ pa wọn mọ̀ ọ́n. Tí mo kà mo wí.